baba wa ti mama re o je pataki ni ilegu ni to te ni ilegu yen ina to wo o to wo ni ilegu yen opo to fi ina wo o baba to do na so this our family we dey je in all aspects of the business and life, it will fly high in the name of Jesus. Yeah.